Ìwé kẹrin ti Mósè tí à ń pè ní Númérì. Olúwa sì sọ fún Mósè ní ijù Sinai nínú àgọ́ àjọ ní ọjọ́ kìíní oṣù kejì ní ọdún kejì tí wọ́n jáde láti ilẹ̀ Íjíbítì wá wípé, ẹ ka iye gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ olúkúlùkù ọkùnrin nípa orí wọn, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun ní Ísírẹ́lì, ìwọ àti Áárónì ní kí ó ka iye wọn gẹ́gẹ́ bí ogun wọn. Kí ọkùnrin kọ̀ọ̀kan láti inú olúkúlùkù ẹ̀yà kí ó sì wà pẹ̀lú yín, kí olúkúlùkù jẹ́ olórí ilé àwọn bàbá rẹ̀. Wọ̀nyí sì lórúkọ àwọn ọkùnrin náà tí yóò dúró pẹ̀lú yín: ti Rúbẹ́nì, Elisuri ọmọ Ṣedeuri; ti Simeoni, Ṣelumieli ọmọ Suriṣaddai; ti Juda, Naṣoni ọmọ Aminadabu; ti Isakari, Netaneli ọmọ Suari; ti Sebuluni, Eliabu ọmọ Heloni; ti àwọn ọmọ Jósẹ́fù, ti Efraimu, Elisama ọmọ Amihudu; ti Manase, Gamalieli ọmọ Pedasuru; ti Benjamini, Abidani ọmọ Gideoni; ti Dani, Ahieseri ọmọ Amisadai; ti Aseri, Pagieli ọmọ Okari; ti Gadi, Eliasafu ọmọ Deweli; ti Naftali, Ahira ọmọ Enani. Wọ̀nyí lé àwọn tí a yàn nínú ìjọ, olórí ẹ̀yà àwọn bàbá wọn, àwọn olórí ẹgbẹẹgbẹ̀rún ní Ísírẹ́lì. Àti Mósè àti Áárónì mú àwọn ọkùnrin wọ̀nyí tí a pè lé orúkọ, wọ́n sì pe gbogbo ìjọ ènìyàn pọ̀ ní ọjọ́ kìíní oṣù kejì. Wọ́n sì pìtàn ìran wọn gẹ́gẹ́ bí ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, nípa orí wọn. Bí Olúwa ti pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ ni ó sì ka iye wọn ní ijù Sinai. Àti àwọn ọmọ Rúbẹ́nì, àkọ́bí Ísírẹ́lì, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, nípa orí wọn, gbogbo ọkùnrin láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Rúbẹ́nì, ó jẹ́ 23,500. Ti àwọn ọmọ Simeoni, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, àwọn tí a kà nínú wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, nípa orí wọn, gbogbo ọkùnrin láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Simeoni, ó jẹ́ 29,700. Ti àwọn ọmọ Gadi, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Gadi, ó jẹ́ 22,550. Ti àwọn ọmọ Juda, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Juda, ó jẹ́ 137,600. Ti àwọn ọmọ Isakari, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Isakari, ó jẹ́ 37,400. Ti àwọn ọmọ Sebuluni, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Sebuluni, ó jẹ́ 28,200. Ti àwọn ọmọ Jósẹ́fù, èyí ni ti àwọn ọmọ Efraimu, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Efraimu, ó jẹ́ 2,700. Ti àwọn ọmọ Manase, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Manase, ó jẹ́ 16,200. Ti àwọn ọmọ Benjamini, ìran wọn, nípa ìdílé wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun.
àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Benjamin ó jẹ́ 17,000 ti àwọn ọmọ Dánì ìran wọn nípa ìdílé wọn nípa ilé bàbá wọn gẹ́gẹ́ bí iye orúkọ láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Dánì ó jẹ́ 31,700 ti àwọn ọmọ Aseri ìran wọn nípa ìdílé wọn nípa ilé bàbá wọn gẹ́gẹ́ bí iye orúkọ láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Aseri ó jẹ́ 2,600 ti àwọn ọmọ Naftali ìran wọn nípa ìdílé wọn nípa ilé bàbá wọn gẹ́gẹ́ bí iye orúkọ láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun. Àwọn tí a kà nínú wọn nínú ẹ̀yà Naftali ó jẹ́ 26,000. Wọ̀nyí ni àwọn tí a kà tí Mósè àti Áárónì kà àti àwọn olórí Ísírẹ́lì ọkùnrin 12 olúkúlùkù wá fún ilé àwọn baba rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí a kà nínú àwọn ọmọ Ísírẹ́lì nípa ilé baba wọn láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tí ó lé jáde lọ sí ogun ní Ísírẹ́lì, àní gbogbo àwọn tí a kà ó jẹ́ 60,000 ènìyàn ó lé 118. Ṣùgbọ́n àwọn ọmọ Léfì gẹ́gẹ́ bí ẹ̀yà bàbá wọn ni a kò kà mọ́ wọn, nítorí pé Olúwa ti sọ fún Mósè pé kìkì ẹ̀yà Léfì ni kí ìwọ kí ó má ṣe kà, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe ka iye wọn mọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n kí ìwọ kí ó yan àwọn ọmọ Léfì sórí àgọ́ èrí àti sórí gbogbo ohun èlò rẹ̀ àti sórí ohun gbogbo tí ń ṣe tirẹ̀. Àwọn ni kí ó máa ru àgọ́ àti gbogbo ohun èlò rẹ̀, àwọn ni yóò máa ṣe iṣẹ́ ìsìn rẹ̀ kí wọn kí ó sì dó yí àgọ́ náà ká. Nígbà tí àgọ́ náà bá sì ṣí níwájú, kí àwọn ọmọ Léfì kí ó tú u palẹ̀. Nígbà tí wọn ó bá sì pa àgọ́ náà, àwọn ọmọ Léfì ni kí ó gbé e dúró, àlejò tí ó bá súnmọ́ tòsí pípa ni. Kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó sì pa àgọ́ wọn, olúkúlùkù ní ibùdó rẹ̀ àti olúkúlùkù lẹ́bàá ọ̀págun rẹ̀ gẹ́gẹ́ bí ogun wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Léfì ni kí ó dó yí àgọ́ èrí náà ká, kí ìbínú kí ó má bàa sí lára ìjọ àwọn ọmọ Ísírẹ́lì, kí àwọn ọmọ Léfì kí ó sì máa ṣe ìtọ́jú àgọ́ èrí náà. Báyìí ni àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa ti pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ ni wọ́n ṣe.